bọ́jọ́ báyọ̀ akọrin o bórun bá rán akàtàrí ọlọ́ládé mọ̀dé o mọ́lálẹ́ bí òṣùmọ̀rẹ́ àbẹ̀kẹ́yọ̀ bí ọjọ́ o ẹ̀rí ìdèmọdé lónìí ó dìlú Òṣogbo gbogbo ọmọ Òṣogbo ẹ̀yà létí yàn o Òṣogbo òròkè ọmọ àṣàlà ọmọ onílé àrò níbi wọ́n gbé rẹ̀rọ arún bẹ́ẹ̀ lóṣogbo lóṣogbo fi ìwù ní lọ Ọ̀ṣun bẹ́ẹ̀ lóṣogbo lóṣogbo fi ìwù ní ẹ̀yin lọ́mọ àríò pẹ́ta àrépẹ́ta wọn sì gba ìyan rúgúdù wọn fi san bí àrè mi bá pẹ̀ta ẹ mọ́ sí gbà á lọ́ọ̀ mi ẹ̀yin lọ́mọ odò kan odò kan odò kan odò kan odò kan tí wọ́n ń pè lọ́sùn ọmọ aró dẹ́dẹ́ bí òkun ẹ̀rí èsúrú ni wọ́n jẹ̀sùn lóṣogbo àkàrà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ ẹ̀sà èsúrú bàǹbà ni wọ́n jẹ níjọba wálé àwọn bàbá ẹ̀yìn ẹ̀rí ìtarúgbó tómi dán ni wọ́n jọ súnlé mọ́ lóṣogbo èrè ni mo gún ọmọ àwísẹ́ ẹ̀yin lọ́mọ alátùpà mẹ́rìndínlógún o ẹ̀rí tó bá tàn fọ́ba àtàn fọ́sùn tó bá tàn fún irúnmọlẹ̀ àtàn fèèyàn tó bá tàn fún aráalé o àtàn fún ará oko ẹ̀yin lọ́mọ Osho Igbo Oshogbo tó padà wádò Òṣogbo lé ọmọ yèyé Ọ̀ṣun yèyé àtẹwọ́gbẹ́jà nìyàn lábẹ́bẹ̀ òròkì tí ń bá ìjà ńlá sọ̀rọ̀ tí ń bá ìjà ńlá sọ̀rọ̀ ewúrẹ́ ọ̀ràngún tí ń jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀ràngún tí ń jẹ́ ẹlẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà tí ń kọ́ tọ̀sán tòru àkùkọ gàgàrà tí ń bá igbárùmọ̀lẹ̀ ẹ̀pìhùn àkùkọ gàgàrà tí rórí ọ̀pẹ̀rẹ̀ elétéńté níbi wọ́n pé palára tantantan ládé sọlọ ẹlẹ́yẹlé àrò ọmọ kẹgbẹ́ sókun ẹmúdẹ rẹ ọmọ yá tí í ṣekú pẹ̀mú ládé kojú ọmọ àròdò dẹkùn yẹn jẹ ẹ̀rí Ọ̀ṣun tó torí ìyún lẹ̀kẹ̀ mú ọrùn gúgù wá sílé ayé ó torí ìdẹ wẹ́wẹ́ báwọn ní ọwọ́ gbọgbọrọ ládé sọlọ ẹlẹ́yẹlé àrò ọmọ kẹgbẹ́ sókun ẹmúdẹ rẹ ọmọ yá tí í ṣekú pẹ̀mú ládé sọlọ ọmọ àròdò dẹkùn yẹn jẹ tẹ́ni gbọ́lá o tẹ́ni gbọ́lá o tẹ́ni gbọ́lá o tẹ́ni gbọ́lá o mo nílé àrò níbi wọ́n fi ń fodò dẹ́fọ̀ ọ̀gùn.